káàbọ̀ padà sí Cloud Territory. Lónìí a máa sọ̀rọ̀ nípa ìpìlẹ̀ Python programming, èdè tí àwọn agbára Instagram, YouTube àti pàápàá NASA Space Missions ń lò. Bóyá o tí kọ line code kankan rí tàbí o ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń kọ́ bí a ti ń kóòdù, níparí fídíò yìí ìwọ máa ní òye àti ìgboyà láti kọ Python code títí ẹ. Ní àkọ́kọ́, kí ni ìdí Python programming language? Ó wà beginner friendly, ó ṣe é kà, ó fẹ́ dàbí èdè Gẹ̀ẹ́sì ni. Ó ní agbára, a lè lò láti fi run AI models, a lè lò láti fi automate task, a dẹ̀ tún sì lè lò láti fi control robots. Àti wípé Python ò ní dá ẹ lẹ́bi pé o gbàgbé semicolon bí àwọn other programming languages tó kù ṣe máa ń ṣe. Ẹ jẹ́ a sọ̀rọ̀ nípa àwọn ìpìlẹ̀ tí o ní láti mọ̀. Ìpìlẹ̀ kíní, variables. Variables jẹ́ àpótí tí a ṣàmì sí tí a fi àwọn nǹkan pamọ́ sínú ẹ̀ láti lò lọ́jọ́ iwájú. Example variable ni bí o lè fi àwọn ọ̀rọ̀ sínú ẹ̀, o lè fi àwọn nọ́mbà sínú ẹ̀, o lè fi boolean sínú ẹ̀. Nǹkan tó bá wọ̀n lè fi sínú variable torí pé o yìí fẹ́ lò lọ́jọ́ iwájú. Èkejì, data types. Data types, àwọn àpẹẹrẹ data types ni strings. Strings yẹn bí ìgbà tó kó ọ̀rọ̀ tó kó jọ, ìyẹn ni string. So o gbọ́dọ̀ fi quotation marks yẹn sínú strings. Then tó bá rí integer náà wà ní data types. Then tó bá tún gbọ́ float, ìyẹn làwọn nọ́mbà tó wá ní àmì tó gbé àmì pọ̀, ìyẹn ni àwọn float. Then also boolean. So tó bá fẹ́ lo boolean yẹn ní bóyá o lo true or false, yes or no, ìyẹn ni boolean. Then ẹ̀kẹta ni pé o tún lè lo operators. Operators yìí là ń lò ní mathematics. So àwọn operators tá dẹ̀ ní ẹ mọ̀, àwọn ni plus, minus, multiplications, division. Àwọn operators yìí là ń lò. Bí tó bá kọ sọ pé 2 plus 2, Python máa dá ẹ lóhùn, ìyẹn tó bá ti program ẹ̀ pé 2 plus 2, iye tó máa jẹ́. Ṣùgbọ́n tó bá ní 2 plus tó lọ fi quote sínú ìkejì, Python máa fojú burúkú wò ẹ́ ni o. So mọ̀rú nǹkan tó ń ṣe, irú àwọn àpẹẹrẹ nǹkan tó ní láti mọ̀ lélẹ̀. Ẹ jẹ́ kí a tún sọ̀rọ̀ nípa logic and decision making. Tí kóòdù rẹ bá lè sọ̀rọ̀, ó gbọ́dọ̀ lè ṣe ìpinnu fúnra rẹ̀. Ibi tí if statement gbà wọlé lélẹ̀, else if náà wà ń bẹ. Nítorí pé tí o bá béèrè nǹkan lọ́wọ́ code or program tó ti kọ, ó gbọ́dọ̀ fún ẹ ní èsì tó múnádóko gẹ́gẹ́ bí o bá ti ṣe program rẹ̀. A tún ní loops náà. Loops yìí ni ó pé kí a tún ṣe again. Python máa sọ pé ó yẹ tuntun ṣe, ẹ jẹ́ a máa tún ṣe, ẹ jẹ́ a tún ṣe. Ibi tí loops gbà wọlé nìyẹn. Ẹ jẹ́ kí a fi ẹjọ́ sílẹ̀ ká lọ build application. Ká kó gbogbo ìta tí ń sọ nípa ẹ̀ látàárọ̀ ká kó papọ̀ sójú kan ká fi ṣe application. So a máa build simple calculator, a dẹ̀ máa tún build application tó lè máa pani lẹ́rìn, tó máa sọ jokes. Báyìí ẹ jẹ́ ká lọ wo bí Python ṣe ń ṣiṣẹ́. Environment mo fẹ́ lò nínú demo yìí ni Linux environment. Mo ti create Linux machine mi lórí Azure portal. Nísìn mo fẹ́ wọnú machine náà SSH. Azure tutor ni username mi, public IP tí Azure fún mi nìyẹn. Then mo fẹ́ tẹ password mi sí. Now ó ti wọlé. So mo kàn fẹ́ clear screen yẹn láti rí ojúráyè nǹkan tí mo fẹ́ tẹ̀. So mo fẹ́ update machine yìí, mo bá ṣe ń ṣe náà kí ó má bàa pa gbogbo àwọn nǹkan tí mo fẹ́ install lára. Mo ṣe fẹ́ update machine, mo fẹ́ kó wà in good health. Mo ṣe ń update ẹ̀. So àkàn máa ní sùúrù kí update yẹn kó ṣe tán. So update command ti ṣe tán báyìí. Mo wá clear kí n lè rojúráyè nǹkan tí mo fẹ́ tẹ̀. The first thing tí mo fẹ́ ṣe pé mo fẹ́ mọ̀ bóyá Python gan ti wà install sórí machine tẹ́lẹ̀. So mo fi tẹ Python, ó ti wà install. So mo kàn máa exit bẹ́ẹ̀ yẹn ni. Ṣùgbọ́n tí ò bá wà install, nǹkan tẹ́ lè ṣe ni pé ẹ lè lọ tẹ sudo apt install. Ẹ jẹ́ n tẹ̀ fún yín. So kẹ́ lè rí nǹkan sudo apt install Python 3. So tí yín gbé ẹ̀kọ́ tẹ enter. So ó máa install ẹ̀ fún yín torí pé ó ti wà install sórí machine tẹ́lẹ̀ lẹ ṣe rí pé ó sọ pé ó ti wà install. Now kí ni first thing tá fẹ́ ṣe? A fẹ́ test, in fact mo fẹ́ create file, hello file.
so but ó gbọ́dọ̀ wà ní .py torí pé Python là ń lò, ìyẹn ni extension Python. So tí n bá mo ti create file yẹn nínú machine báyìí, so mo á máa fi nǹkan tí mo fẹ́ fi sínú nǹkan tí mo fẹ́ kó run òun ni print, so mo bracket ẹ̀ mo fi hello world sáàrin ẹ̀, òun ni first thing tẹ́ máa kọ́kọ́ tẹ́ bá ń kọ́ any programming language, hello world. So mo ti parí ilé, mo wá save ẹ̀ bẹ́ẹ̀ yẹn, mo á tẹ Python 3 tí n bá fẹ́ run script yẹn mẹ́ẹ̀ Python 3 hello.py, so máa fún mi ní hello world, ẹ ti rí bó ṣe wà nìyẹn. So another thing tí mo wá fẹ́ ṣe ni pé mo tiẹ̀ fẹ́ ká tiẹ̀ wọ̀ pé kí ni irú nǹkan tá lè fi ṣe gangan pàápàá. Ẹ jẹ́ a lọ wo bóyá bí simple calculator kan, bóyá ká kàn wò báwo ló ṣe ń ṣiṣẹ́. Mo ti kọ code calculator yẹn kalẹ̀ tẹ́lẹ̀, so nǹkan tí mo kàn máa ṣe ni pé máa create file fún, màá wá copy code yẹn sínú ẹ̀. So vi ni pé mo fẹ́ fi editor, mo fẹ́ jẹ́ kí editor kó ṣí kí n dẹ̀ fi code mi sínú file tí editor yẹn create. So mo máa kàn ṣí notepad mi, nǹkan tí mo ti kọ síbẹ̀, ẹ jẹ́ n copy ẹ̀ níbí báyìí. Okay, so màá kàn paste ẹ̀ sínú editor yẹn nìyẹn. So tẹ́ bá wo code yìí, ó sọ pé print, gbogbo nǹkan tó wà nínú bracket yẹn káàbọ̀ sí Python fun calculator, ó dẹ̀ sọ pé kó print ẹ̀. So gbogbo àwọn kíní mo lè add ẹ̀ fún yín tẹ́ bá fẹ́, màá bèrè, so kẹ́yìn náà lè try. So mo máa save program yìí láti lọ run ẹ̀. So mo ti save ẹ̀ bẹ́ẹ̀, Python 3 then simple calculator, ṣé mi ò ṣe mistake, calculator.py. Okay, so eléyìí máa fún wa ní ẹ káàbọ̀ sí Python fun calculator. A lè ṣe, so ẹ ti rí àmì, ẹ lè ṣe àmì àfikún, àyọkúrò, pínpín. So ó wá ní kí n tẹ nọ́mbà, kí ni mo tẹ 562, ó ní yan àmì tí o fẹ́, mo ti tẹ̀ sí, ṣe ti rí èsì yẹn, ẹ ṣe tí ẹ ṣe. So mo tún run, tí bá tún run calculator yẹn tí, ó ní kí n tẹ nọ́mbà, kí ni mo tẹ 673 sínú ẹ̀, ó ní yan àmì tí o fẹ́, àmì wo ni kí n lò níbí, ẹ jẹ́ n lo àmì ìsọdipúpọ̀. So kí n kàn tẹ 673 times 57, ó ti fún wa ní answer bẹ́ẹ̀ yẹn 38. So ó ní ẹ ṣe tí ẹ ṣe ìṣirò pẹ̀lú Python. Ẹ jẹ́ n tún tẹ̀ lẹ́ẹ̀kan sí kí n tiẹ̀ wò náà. Ó ní kí n tẹ nọ́mbà kíní sí, mo kàn tẹ random number 672. So mo wá fẹ́ pín nọ́mbà yìí, so mo wá fẹ́ pín, mo wá tẹ 0. Ó wá ní error, pínpín ò ṣeé ṣe pẹ̀lú 0. Ó tún sọ fún mi pé mo ṣe tí mo ṣe ìṣirò pẹ̀lú Python. So tẹ́ bá rí, torí program tí mo ti kọ sínú file yìí, òun ló fi ń fún mi ní èsì tó múnádóko. Now ẹ jẹ́ àti ẹ̀ tún lọ wo ẹyọ kan pé mo fẹ́, ó ní website kan tó ti ń sọ joke, mo á fẹ́ fi joke yẹn sínú Python mi. So mo ti ṣí joker.py, which is file tí mo create. So mo ti copy yẹn náà tẹ́lẹ̀, so mo ti edit àwọn nǹkan kan tí mo fẹ́ ń bẹ̀. Mo á wò pé okay, ẹ jẹ́ n copy ẹ̀ sínú editor tí à ń lò. Mi ṣe copy ẹ̀ nìyẹn, mo fi sínú ẹ̀. Ó kọ import request, import time, so gbogbo yẹn ti wà ń bẹ̀. So mo ti fẹ́ save ẹ̀, but ẹ bá wò, a sọ pé jẹ́ kí n pa ẹ́ lẹ́rìn. So ó wà ní website, ẹ bá rí website yẹn jokeapi.dev. So mo ti input kíní yẹn síbi. So tí mo á sọ pé mo fẹ́ run command joker.py, ni màá lo Python 3 joker.py. So ó máa fún mi ní jẹ́ kí n pa ẹ́ lẹ́rìn, á wá kọ ọ̀rọ̀ ẹ̀rín. Documentation is like sex. When it's good, it's very good. When it's bad, it is better than nothing. Ṣó pa ẹ́ lẹ́rìn. Ọ̀rọ̀ tí nǹkan tó kọ sí website yẹn ló ń sọ. Random jokes ló máa pick. So bí bá ṣe ń run kíní ló máa ṣe fún mi random joke. Èmi kọ́ ni mò ń sọ joke. Website tí wọ́n ti ń sọ joke ló ń fún wa ní joke báyìí. So gbogbo àwọn ọ̀rọ̀ panilẹ́rìn báyìí, tí n bá continue láti máa tẹ̀, bóyá run that script. So ibi tí loop náà ti wáyé, tẹ́ bá rántí pé a sọ̀rọ̀ nípa loop náà, ó máa sọ lọ ni, ó máa sọ. So kò sí nǹkan tí a fẹ́ ṣe sí. So bá ṣe ń tẹ̀, a máa sọ joke lọ. Tí bá tún ní kó tún run, a tún sọ another joke. Tí bá tún ní kó tún run, a tún sọ another joke. Mo hope pé eléyìí help wa ní ọ̀nà tí a fi lè gbádùn Python díẹ̀. Ẹ ṣé.